أجمعين ومن سار على نهجهم وسلك مسلكهم إلى يوم الدين. أنيت سواد لوري أرى شيخ الإسلام محمد بن عبد الوهاب النجدي رحمه الله تعالى إنه ترى وتوتي إنسان هي ويرجو بينس يبقى الله هناني إما فرتي إلومي لي الله إما وقبلا وصدع ويني الله ونقول في الله ني وما سيما بيأزي لله ونسبه إليه نيانسير الله إلو ليتي عتبي عن الفوا دين باكو سنو وعلا أبين قايا قوكو سنو وعلا لا ملجأ من الله إلا إليه أدو الله وبالك ولاتي إكا يتوا أدو رنا يدمعين ومن سار على نهجهم وسلك مسلكهم إلى يوم الدين. أنيت سواد لوري أرى شيخ الإسلام محمد بن عبد الوهاب النجدي رحمه الله تعالى إنه ترى وتوتي إنسان هي ويرجو بينس يبقى الله هناني إما فرتي إلومي لي الله إما وقبلا وصدع ويني الله ونقول في الله ني وما سيما بيأزي لله ونسبه إليه نيانسير الله إلو ليتي عتبي عن الفوا دين باكو سنو وعلا أبين قايا قوكو سنو وعلا لا ملجأ من الله إلا إليه أدو الله وبالك ولاتي إكا يتوا أدو رنا وكل الله ونا للي أما بلوك بو أما بلوك بو أما مسلمين وما ديتي زندق بني إسبب الله ولذلك قال بيدو باتي بيغ لويني يعني يبيب بوزي تو بي توي أي ما يعوايا أكنوه أوراي بو بوسيليتو ونلوغو غوتي سواجو انو تولون سيليو اورو ما ولا سيني كوسينو بولون اوبا لي كلا وا اورغون لون لون اديدا على النبي صلى الله عليه وسلم من تي سواجو دي بو بلهي ابو لو بو مسلمي تيبا سوفو فانه لا يدري كوني من تي وان كو لبو بلو اوان علاي كوراتي القران سي يو بابا بي افاناتي اوان ني اولون isa lo sodo won ipole yin won abi amani won abomala ni won yin wo tuma kin ya delebo qala ash-shaykh fa kulluhu kayfa tubarri'u nafsaka min ash-shirki wa anta la ta'rifuhu ni ma dan so fun o bi bubu nkan wa yin na olodun la ma wa won kan isodo re en to dan kan lo le gba ni ni bi aburu e taban so bawo lopo awon eyan gbege sawon eni olohun bi sare so yo fariga afa ni ko so fun gbe ba o lo se gerigiri ara re to lo bo pa bo se nibi isebo pelu olohun ni nkan to ma details e aje gbe ko to le so pe emi o sebo omo do ma alaye ekunrere ani pa nti won pe le bo ninu islam ba nabi sallallahu alaihi wasallam sisi وزي موافوا تيمبنو القران تيمبنو سنار نينو ري اونكي غي ارالي اوان غبي اون اون وكون يو انو سورو تيو دوما دي بيو دوما كوكو وان الا مي ابامي نينو ري لو انو سيبو كلا الله بارك لا توني ا اون كينو اون غباوي وي سلبو اي ما يلوفا اول ما يجو يان بي ان لا تي سلاي فورو ني اونا ني رو وان جوكوي تازي تو فيوني لين بي iru kan muslimin le ni kon ma pe awon afa awon lori ti wa la baba won jo pe niyas en jo pe abdul qadir en jo pe badawi itin be la khole awon afa sufi ni ti won se fere le fun won pe won se be to ra won la tegu sodo olohun wa alikala gege bi example yo kan ti ma fi pari ijoko mi ninu
agba ti ran ti jani ati nbe ni waju mi to won ba se mi len to ni ka pa oja yi la yan gbodo ta ni ti ra won gbodo toja yi en pa se bi kan ma ta ti ra yi ma ni Nigeria gbogbo nkan ni meme laburu ori tan ba se si ri nbe aya Quran tan ya koti abadi fa nabi wa muhammad صلى الله عليه وسلم توفي وربكم يتو ابي كان زورو تن لاسان تي او ني اپان بورو تابا كاتي ميمت نجي 100% 99% ني اودا ايو جرا لو تو باي بي ان كان افا اي كوجرا غان اي ما ين تو كو تيرا غان باي تي با وان اغبا كو نكان تو كو سيبن ولو جاب كيسي فاري ني كون رو يان فان بي ان اصائب التصنيف بالاطلاق كي زباري ني بامبيني الو قطا اون تي وسو بي فون الو مي اورو دان اورو ماجيك اورو تاليسما اورو جيو دانكارو اورو حساب لوكو وزين انه صاحب التصنيف اوني تيرا تو كوغ نعم اوني ما يفيون لي كو بوسيبل فون يان بيان ني ان سي نكان بايو لاي ما ديتيس نكان يان bi opolopo nte nse igbe lawon eni olohun yin ise bo pelu olohun ni oloko meji kaifa yuharrimu llahu alayka hadha o ya kasema lori iru wo to jiyan iba wo olohun se se ise bo pelu re iba wa orogun igbe iwo re fun eda re bawo ni o se se le wo le oleri wa yadhkuru annahu la yaghfiru yo to wa so fun pe bo ba ti ko sibe pinrin oni forijio ان الله لا يغفر ان يشرك به امجي اوتوتو الله ريبيت ان سوره النساء بيتو باري لو بيري او تون با الله تو سو او سي جويي بي اغبا كو ني ميم ان تو با مو الله او با وا دارو كو وان نبي ان سين بلو نيمز وان ان سوره الانعام كو سي واي ين القران بي الله منشا وان نبي الله او سي سو كو وان فوا اون كاي اوان تو منشا نينو القران بيقول كما 25 9 انتي نو الله منشن ري ني بي بيج كان سوره الانعام بيقول الله تي وان سو بي لاين اشركت ولو اشركوا هبط عنهم ما كانوا يعملون الله تي سو ايتان وان نبي الله يتا او تي سو دادا تي وان بي اي سي او تي كي وان او تي سا وان بي ايان ني وان هو ان ولو اشركوا gbogbo won yen inti ti mo ti mention yen tan ba si e bo tan ba pa nkan mi pelo pelo ba won apapo la habitu anhum ma kanu ya'malun gbogbo ti won gbe aye won se ni o baje papata a wallah isofatu khalqi min ibadi awon yen ni so do olohun yin na e bore o ja mo pe abuku lo je fun e ko mo mo pe iru nkan tolohun lohun ni saforiji wala tasalu anhu wa ma bi ribeda ko se ti mo se yi ni na dua ti ke se bo o ko aljanu kana fun mi ah e bo ni ya jule o yunu li la to jo gbe da khayu ma to ba ku lori e woni ma ko ko ibrahim ni yasin jule o ko da ko ma bi ri ni pa kan e to fi ni se si ko sinu e because an atom e abe to kere ju be lo to ba ti ko sinu ijosin la habitu anhu anhum ma kanu ya'malun gbogbo wahala 40 50 years ibaje bi a ko mo abere ru nkan iko wa je ko to mo jiyan ni gawe ni olohun ju ba mo lojare olohun se fun won ta ta yin so to se je pe nto n wa lodo won won ni olohun lo ni olohun lo le se da ko da to bu oku ko mo wa di nipa hakikatu shirk kini wa pe ni ebo gan soju ti o ba fi wo to je pa won ni sese la won afa lo ni mbaja isese ara won si ku isese ara ti won se kin ko ku won sa zakusa won jojo kujo won lo lokulo ngba ta won afu ba ti wa ma e bo se won pe abodo ka na won populous la si bodo dake la ti ma salaye ba ba jilo ta ba tun ara won kan ninu sunna awon afa ti won polowo ebo wọ́n tún wáá jọ jẹ́ ọ̀rẹ́ àyẹ̀ká fúnra mi dá lọ ló fẹ́ fọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì àti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí mo fẹ́ fi sọ ọ̀rọ̀ tí ó clarify nǹkan tó pọ̀ fẹ́ dọ́lọ̀ máa fẹ́ lò
akoda goma biere ni paru nti o so de lebo ti gbogbo wahala re wa ja sasan wala ta'rifuhu o sima atadhunnu anna allah yuharrimuhu wala yubayyinuhu lana allah ni gbogbo si nkan lewo o tun wa ni ko si gbogbo nti yan ba le si won ni kan lohun ni fori ejin oda nti o to ba won gan allah salaye re fun wa ti nti wa lero ni pe bi nkan se le to nti o ba ya tal qiyamah je ìyẹn àtàbúlà àbí padà wá lọ já sí kankan náà ó sì kírun ó sì gbààwẹ̀ ó sì yọ zaka ó sì hajj ó ka qur'an ó ha qur'an ọ̀rọ̀ tó ti wà límọ̀ fún ìyẹn padà wá kú lórí irú nǹkan yẹn irú iná tí àbúlà àbí owó lèyàn náà wà wọ̀ téèyàn níjọ jáde ìyá lè jura wọn lọ tọba ni àmọ́ dọ́bìtì irú yẹn tó bá ti ṣe pẹ̀lú ọlọ́run wọn ni bí khalidan mukhallada fi náà kíyàn ti ya àwòrán nǹkan yẹn bí èèyàn lọ́bọ́nà lọ́jọ́ gbé ní àkẹ́wọ́mà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà ọ̀run ọ̀pọ̀lọpọ̀ wàhálà iṣẹ́ ìjọsìn èèyàn wà wọná bábúlà àbí náà sì wọná lẹ́yìn ní jáde kó mẹ́ẹ̀ wọ́n á ní ẹbọ ló ń sì wọ́n bínú ó yẹ kó bínú gbà ẹ̀dàkọ̀ ìsàlà yìí báwo ló sì jẹ́ bọ́ so lẹ́rọ gbọ́dọ̀ wọn bá sọ̀rọ̀ tó le tó bá yẹn kò wá sàlàyé rẹ̀ àlàyé rẹ̀ ló clear jù nú alukur'an àtàwídà àti shirk àlàyé tàwídì clear nú alukur'an dé bi pé bíyàn bá sì wọnú islam lẹ́nu tó sì kọ́ lárúbọ́ wá tó mọ kur'an ká kíákíá ni wọn máa gbọ́ yé pé ọlọ́run ló lélẹ̀ yìí àgbọ̀dọ̀ gbélé ìfọlọ́ àgbọ̀dọ̀ gbélé ìfẹ́ ti sọlọ́run ọ̀dà láì ka tafsiru ibn kathir mi ma gbọ́ lárúbáwá ọ̀dà kó má ti ka translation ẹ̀gbọ́ nọ́mà lárúbáwá bẹ́ẹ̀ bá gbé alukur'an al-karim ẹ mọ̀ pé àyà tó kílẹ̀ jù nú alukur'an tó yanjú jù òun ni àyà tó tawhid wà àyà tó shirk wà tawhid àyà ká mọ̀ lọ́n lọ́kàn ká sí lọ́n lọ́kàn ká má bọ́ lọ́n ọba àlìkẹ́lá wà rọ́bù ká má sẹ́bẹ̀ pẹ̀lú lọ́n ọba àlìkẹ́lá òun ló kílẹ̀ jù pé ajẹ́pẹ̀tọ́ bá rò bẹ́ẹ̀ kò rí bá wọn o nínú ọ̀ràn nǹkan ẹbọ wọn ni ká máa fa àwọn ẹni ọlọ́run ṣàkàṣọ ìjẹ́ báwọn mùsùlùmí ṣe wá ń ṣe láwùjọ lẹ́ni tẹ́ sọ sọ tí wọ́n gbọ́ náà àbí títí ọ gbọ́ tẹ́lọ̀mí ọ bọ́ ló kọjá ìwọ ò ní jó sú ọ iṣẹ́ tí wọ́n gbà nù iṣẹ́ àwọn ànẹ́bí ọlọ́run o lè bẹ́ẹ̀ ta tó ànẹ́bí nuuḥ 950 years ló fi jíṣẹ́ wà máa àmàna máàhù ìlà kọlu ìyẹn jíṣẹ́ fún 950 years لوري هذه المسألة مسألة التوحيد والشرك الله نيسي اما سين كامي الله ني بيرو اما بيرو كامي الله ني فراتي اما فراتي كامي الله ني بارا سودو ري اون لو لي سي وو نكان او غوي جي بارا لي يو جامن كان ناو لا 50 years لو في جيسن اولو ادو وان ريبورت فان بي يان ديه لو غبو لو غبا سينو تي واوا دو تو النبي نو ايما ولا ما جي زافي وي هذا نبي الله ورسول ورسول annabi ọlọ́run òjíṣẹ́ ọlọ́run wọn ló fi jẹ́ pé táwọn èèyàn bá sì ń sá ìmọ̀ọ́kọ́ sí yóò máa dọ̀ràn yẹn lórí àwọn tá a bá kẹ́kọ̀ọ́ nípa tawhid ká tún máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ sí i bàbá ṣe ń jálá ìmọ̀ọ́kọ́ rẹ̀ sí làwọn náà sì máa ṣàlàyé sí i bàbá tó wọn láwọn èèyàn kan nu súnà àwọn tá ń bilẹ̀ jẹ́ lórí ṣírkù láwùjọ yìí wọn wá rí i sí nǹkan kan ẹ tún sọ pé eléyìí tó gbá àwọn amúgbé wọn sẹ́ o wọ́n tún ní kí ni kó wá sí nígbà tó pàdé àfàrúk tí kò wá tì í dànù àkò lè jẹ́ àwọn umar nàbẹ́ láyé lèyìn oníjẹ kò bó gbogbo sí mùsùlùmí sí lẹ́yìn èèyàn ń sọ nílùú yín ẹ̀ rí nǹkan kan sí onítàn bá fẹ́ jéèyàn tọ́wọ́ àpá máa náà rìpítì ẹ̀ à ń rìpítì ẹ̀ nítorí pé àgbọ̀nà máa rìpítì ẹ̀ kó fi yí wọn pé kì í sọ̀rọ̀ àwọn mùsùlùmí onítàn bá fẹ́ jéèyàn kákọ́ ìsọlọ bẹ́ẹ̀ ni wọn ò bá sọ jẹ ẹyọkan lọ kó fúrò ni tábà ti kọ̀yìn sọ́lọ́run kí ló kù mọ́ fún wa láyé àti lálùkẹ́ wọn kátó wá nínú ọ̀rẹ́jà lùkọ̀ wọ amúnà alẹ́nisà ọlọ́lọ́run tàn wá ní odi méjì tipẹ́ lẹ́nu ìjìnlẹ̀ pé ìfà ń bẹ inú alukur'an sọ́rọ́tò fatiha ni ẹ̀dàkùn báwo láti wá jẹ́ pé ẹ̀fẹ́ mú wa ní gọ́lẹ́bù ẹnì kó wọn á jáfa nínú súnà ilẹ̀ yorùbá yìí irú ẹni wọn ni kò tọ́lá bí bọ̀dá wa yẹn ọba ṣe jù báyìí lọ wọn ni fọ bíi lẹ́tọ̀ sheikh àdìrú mọ̀ jáàmà lọ́mọ yorùbá wò ni yorùbá tara wọn gẹ́jì dẹ̀ yorùbá tara wọn gẹ́jì dẹ̀ ìlú wa ẹ̀jẹ̀ ṣe díẹ̀ wọ́n bu ọ̀tán lójú rẹ̀ wọ́n rí ọ̀tán báyìí lójú rẹ̀ ó tí ì gbé gbèsè pẹ́ta ẹ̀ ara ní rẹ̀ kò mà ní ká sí kò sì náà mà ní okòrò mà ní àlè báyìí déwájú ọlọ́run eléyìí ti wọ́n sunna nabi muhammad.
من المنتسبين إليها ومن الداعين إليها وربما يدعون الإمامة فيها. لنا وجب حفظ السنة كلا تواسي تلا توات لباي إتوان سو توات داقو تيجي ما قبجو تلا ينو تي والي سو باري باي كلا واد باي بلا والله نبين توجو تونا لو يا مان تيم والي سو ولا جو تي بودا وجباتو بجى ونسونا بودا ولي ولي جو سونا لاي لاي ولا تيجا بودا سيفو سونا لبارا wala ti wo da wa jabata sifu sunna nile yumba to ba le ke wa hala la ma fi record yen ni to ba le ke wo da lowo ni bo se ri nkan le se ba yo se ni to ba qali malini to nale male ti ma do lo ti bo da na pe conference e ma pe o lero leyin ta yo be se mu yen to ba ke wa hala pin yen se mi re le o fa omi kerele eje rele idamu rele nibo ni won tin ta ko sunna kin tele yin lo to ba je pe yen e ma fi nje ni ta ni so pe ke si oni sunna ni mo da wa jabazani e ka sibe fu fa huwa fi safil awwal min ahli bid'ah safu ala ko ni bo da wa nu awon bid'ah la ojo ni panu kan ki to wa bo si bi oro gangan ninu tira ti janiya ninu oro ta nbo wa fi challenge brother o e mo ja tan eyan laye yi da tin yi da tin se mi thank you awon yin si wan kankan wallahi ko si wan kankan ko le rafa wa ko le wada'a ko le le wa ko lodo olohun ko le diwa ko si awon yin o le si wan kankan ko le ye ko le lodo olohun wa alika subhanahu wa ta'ala ben ban ba je si yo maliku da lodo olohun tubo lo ba fe ke ma beni na se tu e jo ku e ma ko so yan e ma ko ti jise fun yin e ma ko ti so to lagbara nigba ti ba je pada ba han ba a ba je ti so ti e o o si pari o o si ke o ninu ti ro tijaniya ni won tin be lo wa ma tijani in to kere ju lo ti yan le pe a ma tijan lodo mi ti fi ni problem pelu e ko lo ni bi dia ni ti o ba lagbara ju yen lo muslim islam ke se muslimi afi to ba je pe e fe so fun wa pe oun ko lo se gbogbo nkan yen pelu eri to daju academically dawon ko lo se leyi eleyi pa roman ko lo se leyi an pa roman ni ko lo se leyi an pa roman ni bo ni bi ti aye laju dele ni eni ko ke wa so fun wa pe amoti yan so fun wa pa roman oni ka won wa to ba se pelu kitabu ati daada ni won ti nbe lawon sufi to wa baye je لما كان الناس يستغيثون بذكر الصالحين لما كان الناس يستغيثون بذكر الصالحين كا لين يبا بون دو جينا اس يدو سوما كيني بابا يوي اوني ولكن الالتجاء الى الصالحين لو جاكو يانو ما يعني كان مفيسا ليس لاي لو تين بنو تيرا تي وناني وان بي لو اما تجاني بي كيلو دي غان táwọn èèyàn sì máa ń wá ìgbàlà wọn mọ̀ dakọ̀ ọlọ́run wọn bí lọ́wọ́ amátìjà ni onífàtàrọ̀ ni wàhídà ìdá ajáda fíyàmì níhi yakul tí máa ti kàbẹ̀rẹ̀ ẹ̀nẹ́ka yẹn ọ̀rọ̀ tí máa kà tán tí máa sọ péjì tó jerì nínú tíra yìí náà lọ́wọ́ ó ní tẹ́lẹ̀ kan nu wọn tó bá ti dààmú tó fìtí náà lórí pé ń wà nǹkan àbí ó fẹ́ fi nǹkan rinlẹ̀ pé nǹkan yìí dájú pàápàá jùlọ ó fẹ́ búra mo fi bí abdulkadir jilani ṣe tó mo fi búra àwùsáyìdì abi yaza oyo aza fadakẹrọ bàdọ almashayikh ó wá dákọ àwọn mashayikh àwọn sufi fúnma kọl wà ìdá àròdà àyìn muhallifa ahadan ẹtù máa bọ̀wọ̀ tó bá fẹ́ kẹ́ lómi náà búra fóun o fẹ́ kẹ́ lómi búra fóun tí ó fi gbà gbọ́ wàyù akidu aleyhi fíyẹmi níhi yakulu tó sì fẹ́ emphasize pé irú bọ́ra tí ó bọ́ra tó fi mọ̀ pé kò parọ́ olóòótọ́ ni yóò sọ fẹ́ nìyẹn pé ihlaf li bi sayyidi fulan tó bá fẹ́ búra fún mi tí ó jẹ gbà o aṣáájú mi lágbájá ni kò fi búra wàyù asọ́ba ọdọ́rọ́rù tí nira kan bá ba wà àròdà ẹ̀yẹ sàlẹ̀
كالصعات الذين يتكففون الناس صرح باسم سيدي فلان وهم في ذلك كله منقطعون على الله عز وجل إلى آخر هذا السؤال أجاكو وانبيري فاتوا الله هنا فاتوا وانبيري نتراتيس بي وانبيري فنا وانني الله وانجي دبي تقبع مرسو يتقى أقول سكوتوني كيسي سكوتو نتسالي للهن لو تسالي اوكي ما لو تسالي ile ta ti be mi lo ti sele o ya kin kula ma le ba ni won so fe nikan o je ni ti awon ma wo lodo ti o pa yo olohun to se dada o se don wa ri lo olo fun yan loyun se mo gure ni e da yan ma ma ti o da won se mo pe eh lagbaja ti ma se bi yan dada en ti o le je ko kan tan bi se nsin lohun to o wa fe o di na yin bo ngo lohun bo ma yan loyun eji han asi ga mo se se ikaya re nje won mo de sare baba baba mi so ti fa si bawo abi won la won mo de be lo to je wo iyan ni han ati marada tori qissatun barakallahu fikum alhamdulillah won mo de be won yo ko bura pelu olorun ori ro bo nigba to de sare ko le bura e wa ni gan yo se ni awon yan live pelu be lawojo yi awon yan beru awon eni olohun ju olohun lo won beru sare awon eni olohun ju olohun lo oni gbigba olohun wi gbigba olohun so si gba lo won anabi muhammad mo wa bayi o si gba iti won pa awon eni olohun nu tira tayo be olotan baba wa je won fe si lohun olohun ba ya fe si won ki sa won ni ru enlightenment yo jito yo de won gbe ma gba ti alojare a fe gbo oro yi ni won dipo ni won bi ahmad tijani isire ni bere na ni maka toro na meji ni bi oro lekeji fa qala radiyallahu ta'ala an ba ti so pe ta ba ti ni fa qala radiyallahu ta'ala an fi kutubi at-tijaniyin ke se ti ra yin kan ahmad tijani won gba lero fil ghalib ninu buku ahmad tijani ya ta ba ti ni o so olodun ba yo nu si tani won gbare o amo ti jani isi to afon oni ahlu diwan ahlu ad diwan language awon sufi ni ahlu ewo ke diwan ni mamu shafi ah diwan ru wo awon tan wa laafi la je man buwo lu nkan na npe be mo se man pe aye ase lodo awon olola lawoju aye to ni adiwan al malaki adiwan al malaki political lodo awon ni aye o man lo ri le laruba wọ́n lọ́rọ̀ yìí jáde nínú díwọ́n àlùmọ́lákì ibi náà ti máa ní yes no eléyìí lọ eléyìí ọ̀lọ́ eléyìí láfẹ́ sí lọ́dún yìí eléyìí láà ní sí bọ́jẹ̀ za níní irú táàmù yẹn bẹ̀rẹ̀ àwọn oníṣùfì náà bí àwọn tó ń fi bẹ láyé ìdájí máa ń buwọ́lu gan min awliya illahi ta'ala láti wá rí tẹ̀sí rẹ̀ wọ́n nínú àwọn dání nínú àwọn ènìyàn lọ́hùn kọl fàánù dẹ́líkà àmdẹ́n wọ́n máa ma sí bẹ́ẹ̀ pé gbúra pẹ̀lú àfàlàwọ́já kí n tó gbọ̀gbọ́n tó bá ti búra fún mi pẹ̀lú lágbájá abálagbájá mi fi ṣàkàṣọ fún mi ò ní fáàlù dẹ́ẹ̀lì kẹ àmdẹ̀n ó ní wọ́n máa ma ṣe bẹ́ẹ̀ kí lè rí bàbá ó ní lókún wẹ́ ti àvọ́lẹ́ mi fi dàwà tí wà kí ẹ̀tọ́rọ̀ ti mọ̀ nkọ́ta yìí na àní allah azawajal asọ́rọ̀ ti dàwà tí wọ́n mọ̀ bífa wọ́n ti máa lọ́rọ̀ tó tẹ̀lé ọ̀rọ̀ yẹn lẹ́yìn nínú ọ̀rọ̀ ìmáhù lọ́rọ̀ yìí wà al-faslu thani wal khamsun الفصل الثاني والخمسون عم بوا اور تو تيلي ارغومنت اون فيلوسوفي ني بي اون يان يان اون دوت اون ريري اون يسي يان دادا اولون اوبا تو مو ني اولون اوبا تي سو باب تبا ني كما بي اولون دايركت بيلو اس وان بيلو دوتي وان بيلو ابوكو وان اه ما اولون لي اما وي يان بي تي وان لو يي كون سيكيني كي وان بي látara tó bá ti pe àwa ìdọ̀tí ara wọn lè kú ò làwọ́ wa lè bá wa wọn argument yẹn generally ni sí pẹ̀lú kẹfẹ́rẹ́ tó lọ́mọ nǹkan tí ìdí bẹ́ẹ̀ ìdáhùn pé wọ́n jìnnà sọ́lọ́hún gan-an òun náà ni wọ́n sọ pé ẹnu tí o lè dọ́dọ̀ ọlọ́hún táwọn tún yóò bá fún wa ń bí ẹnu tí ẹ wá lè dọ́dọ̀ ọlọ́hún bí àwọn yẹn ti jìnnà sọ́lọ́hún
kọwọn dẹpọ lọhun ti gbogbo wọn jìnà sí báyẹn òun náà láwa ní ká máa bẹ ká máa pè ká máa fi búra à wọn tún dá wàhálà lẹkùn wàhálà àwọn ẹni ọlọrun táwọn súnmọ ọlọrun yẹn táwọn mọ yẹn àwọn lẹyìn kí wọn fi ṣàtẹgùn fàjá ilẹ̀ lẹ́dí kẹfọ́ ọkẹ́ ìtìkọ́dù wasaït bẹ́yìnà lọ́hí wà bẹ́yìnà khalqihi فيما يتعلق بالتعبد والتقرب حرام بالاجماع كان يقول اني كو جلا غاتا لان مي اتي سو لون او سي بيسه وا سي لي تو ولا كو افي غبان كان لودو لون افي سومو لون افي جيره بي ايوني الاسه تي مي نا لولون نسو الاسه تي انا لون نسو بي واذا سالك عبادي عني فاني قريب اجيب دعوه الداعي اذا دعاني فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون اللهم بلسه نا ني وا كو تو ني بي ايوا نا ني كا بيو دايركت وساطه اللهم بلاي ني وساطه الرساله وابلاغ الشريعه وساطه الرساله وابلاغ الشريعه اه اللهم نا وين كان سي وا او في سو كي لاو في تو في كالو لا غدا تو ولا ني وا تولون لاسني بو با وان نبي اللهم يي سي وا تو ja le wa so pe ah ma nabi si toyi a le dodo olohun afika ni ya rasulullah aya khub bi yadi fatah darakni ati bi egbagi no islam gona ti ma so be muslimi so be so idan ilay min tira tijaniya bisim min tira qadriya ati be be lo bo bi tan lo juba yen lo aka fe fe ni pe irú nǹkan yìí ṣe àgbélé ọ̀rọ̀ àwọn àfa wa gbọ́kàn fẹ́ kọ́lé ma wọn kan tírénì tí àwọn sún fífi rí àwọn èèyàn yẹn wọ̀lẹ̀ dáàlì kakọ́lẹ̀ ṣàìrò ìntọ́rùn nàìlàlà àmání fẹ́lẹ́sàmìl kọ́tọ́bà tìjáni ó ń tó máa ń wá gbogbo nǹkan láyé tó fẹ́ kó tì ọ́ lọ́wọ́ olórí àwọn ẹni ọlọ́run tí ń jẹ́ tìjáni oníkóṣe kínní kò dunima kò ní kò dunima lọrùn ẹni tó so mọ òun lẹ nìyẹn ń bẹ nú àwọn àlàyé ọ̀rọ̀ yìí rẹkọjà àti mí lórí pé bí wọ́n sì gbọ́dọ̀ rí nìyẹn wọ́n so mọ́ àwọn táwọn jẹ́ ní ọlọ́run torí ẹlẹ́sẹ̀ ni wọ́n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ eléyìí jọ yìí wà pé nínú ìrújú tí bàbá wa muhammad abdul wahab rahimahullah ta'ala tó fi rìnlẹ̀ ń kó sẹlẹ̀ láyé àwọn mùsùlùmí láyé tí wọ́n إليه بوسي وانينو ترى وصوفيني تجويز على الالتجاء إلى الأولياء والمشايخ والخلفاء في الطرق الصوفية واني ولتو كي يساق بامي بامي لا لصدا وافاو ترى وان بابا واني لغتلاني أواتي اللون قرار لا تدود الله وانك لا لا يبدو وانت يبقى حدر الله وانوا ودو الله هنا نوانك لحدره wọ́n láfin ọlọ́run ọsọ ọlọ́run dọ́lá ọba ayé tó láfin sọ eléyìí ìrújú ńláńlá ni tí wọ́n fi ṣàkóbá ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tó sì jẹ́pọ̀ náà ìṣẹ́pọ̀ pẹ̀lú ọlọ́run ọba àdìkẹ́lá ni tọ́pọ̀lọpọ̀ mùsùlùmí tí wọ́n mọ̀ abẹ́lọ́run ọba àdìkẹ́lá kọ́ sọ fún alágbó yìí àbí ibn allah ta'ala lẹ́yìn eléyìí àwọn àbọ̀ sínú ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì nípa ìrújú lórí ọ̀rọ̀ ọ̀kan náà tí wọ́n gbé dá wọn sún náà lọ́wọ́ tó hàn sáwọn èèyàn kò fẹ́ lẹ́yà náà bọ́dà wa ni wọ́n wà ẹ̀dúbà náà bàbá mi ìṣe wí náà gbé náà bàbá mi ni wọ́n wà ẹ̀dúbà gbé náà bọ́dà mi ni wọ́n wà náà bọ́dà mi ni wọ́n wà nínú àwọn àlọ́rin náà làwọn náà wà á ìṣe ń bẹ lórí ìlọrin gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí ń da nǹkan pọ̀ tí ń so nǹkan pọ̀ tí ń lọ nǹkan pọ̀ nílẹ̀ yorùbá láti àná nínú tan títan ẹ̀sìn káàti dáwàká 90% ẹ̀dọ̀ ara ìlọrin ló wà láti àná dòní tí kò wá ní da kọ́ máa lọ́rin bíi tèmi àti tiẹ̀ náà ta bá ní kábọ̀ àti sọ nǹkan kan tá yóò gbọ́ngbọ́ àwọn náà sọ ti wá o torí màtá kọ́ yìí àkàn lọ́kọ́ mà lásán ti lé ní títa ní tinú jẹ́ra tí wọ́n ka fún wa ní ìta ka fúnra wa ní nítorí ká fi sórí eré rẹ̀ àbí kí ìkejì fi ṣẹlẹ̀ tá a bá tẹ̀mí wọ́n lọ́ máa fi ṣàdáhùn fún kálukú wa wọ́n ló fà láfi ṣàlàyé lórí abala ọ̀rọ̀ yìí pẹ̀lú nǹkan mẹ́wàá bí ibn allah ta'ala lórí tó fi jẹ́ pé a lè máa tara wa láwùjọ wa a lè máa kó ti pé àfa àkọsọ pé táwọn rí nìyẹn nípa àfẹ́lẹ́à
nti wona se ri niyan kilo wa buru a pada bi lo wa nu ore oro bi si suno ma lo bayi yo si jogun ori fa won ma wa ataro ma do ma wa wallahi la mo fi olon gora si ro ni be mi wa ba gun loke ko yi a pada ma ta lo paro ati ta lo suto lana brother wa jabato ori bo se ri yi o awon kan na pelu awon olon ti da wa awon osore fa ojo yi oro ti won na pada ri be bo olon ma jo late dore lo mi oku lori nkan yen njo na won fun excuse ti oni fun Allahu a'lam olon lo ma won lo fan dore le keji fi waye iya to sa won akiesi owe ena ati mo ma nso tele abela mo ba de kala ko sa sa ko sa da da ha mi lo si bi yo no re Allahu ta'ala a'la wa a'lam